àtótó arére o ọmọ ọba lómi bọ̀ Adédọ̀lápọ̀ ọmọ Síjúwadé ọmọ ọba lómi bọ̀ ọmọ ní Síjúwadé Olúbùṣe èrí ogun ọmọ ọba lómi bọ̀ Olúbùṣe èrí ogun èbìtì kí mọ́ pìrìpìrì láyà ọmọ ọba lómi bọ̀ òsàkárà làrẹ́ mi fò bí kan ọmọ ọba lómi bọ̀ o. Adédọ̀lápọ̀ ọmọ Síjúwadé Adédọ̀lápọ̀ ọmọ Síjúwadé bí mo bá ọyún dé ire ni mo máa mú wá o. Adédọ̀lápọ̀ ọmọ Síjúwadé bí mo bá ọyún dé ire ni mo máa mú wá o. Àṣàkẹ́ bí mo bá Adédọ̀lápọ̀ Adédùn ní ọmọ Síjúwadé lélẹ̀ ó dá mi lójú péré ni mo máa mú bọ̀ níbẹ̀ ní tèmi torí òní lọ́jọ́ òbí rẹ̀ o ni mo ṣe wí. Dọ̀lápọ̀ yìí mọ̀ re ni ó dára ní ìrìn ẹsẹ̀ ó tún jọ níyàn rere dùn ní mi gbé mi pọ̀n sẹ́yìn rẹ̀ gbé mi pọ̀n sẹ́yìn rẹ̀ o kémi náà dọ́mọ rẹ̀ dùn ní mi gbé mi pọ̀n sẹ́yìn rẹ̀. Adédọ̀lápọ̀ Adédùn ní ọmọ Síjúwadé ìmọ̀ kọjú sími ó dàbí ọmọ tuntun ayọ̀pẹ̀tẹ̀ ìtàn ìwọ̀n kọyìn sími ó dàbí àṣẹ̀ṣẹ̀ bí ọ̀rọ̀ o. Yèyé tìmí yèyé lékè yèyé tèmi ayò Olúṣọlá ó ti sọdún ọdún ni ó máa ṣẹ̀rẹ̀ mẹ́rẹ̀ tọkọtọkọ tọmọtọmọ nínú owó. Adédùn ní mi òjòjòló Adédọ̀lápọ̀ mọ̀ sọmọlúwàbí níbo ni ilé rẹ̀ o ìlà rẹ̀ ni o. Adédọ̀lápọ̀ mọ̀ sọmọlúwàbí làrẹ́ ni ilé rẹ̀ o nílé Olúbùṣe ọmọ Olúbùṣe èrí ogun èbìtì kí mọ́ pìrìpìrì láyà òsùnmọ́lẹ̀ súnmọ́ sórí ẹni òkúmọ́ lóṣùkúmọ́ láta ọmọge mẹ́ta ọ̀nà làrẹ́ là Adédọ̀lápọ̀ òsàkárà làrẹ́ mi fòbí kànkárà wájú lé mi fojú di ọ̀nà fún mọ̀ gbé gbogbo ẹjọ́ ọmọ Olúbùṣe ọmọ ọba mọ̀lá Adédọ̀lápọ̀ Adédùn ní ayọ̀ pẹ̀sẹ̀ ìtàn ọmọ Síjúwadé ọmọ ọba Olúbùṣe èrí ogun ọmọ lárẹ́ àtẹ̀lóògùn yégbé ọmọ lẹ́jọ́sís Adédọ̀tun Adétayọ̀ Síjúwadé former chief judge Ọ̀ṣun state ní bàbá rẹ̀ ó yá Adédọ̀lápọ̀ ọmọ Síjúwadé máa jayé rẹ̀ èsì fòyà lọ́rọ̀ rẹ̀. Adédọ̀lápọ̀ ọmọ Síjúwadé máa jayé rẹ̀ lọ èsì fòyà lọ́rọ̀ rẹ̀. Bó bá jẹ́lé Adédùn ní Adédọ̀lápọ̀ ọmọ Síjúwadé àjọ máa débẹ̀ ní ọmọ Olúbùṣe ìlà rẹ̀ àtẹ̀lóògùn yégbé.
ọkọ̀ kárèké ọmọ àṣewọ̀ mójúlé koko. Ìkárèké ọmọ pèsè dèmí mo máa yà lábọ̀. Kí mi bá yà lábọ̀ ọmọ kó mèsè náà jẹ́. Ọmọ alárẹ̀ àtẹ̀lógún yégbé. Dùn ní wíkí mi mọ̀ sùn lájò tí mi jẹ́ mi lọ. Dùn ní wíkí mi mọ̀ sùn lájò lékè jẹ́ mi lọ. Dùn ní wíkí mi mọ̀ sùn lájò dèmí jẹ́ mi lọ. Dùn ní wíkí mi mọ̀ sùn lájò Olúṣọlá jẹ́ mi lọ máa sùn o. Ẹlẹ́ ọmọ nífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ aládé owó rẹ̀ mọ́. Adédọ́lá pọ̀ Adédùn ní ọmọ síjú adé ayọ̀ pẹ̀sẹ̀ ìtọ́ o. Ayọ̀ Olúṣọlá ọ̀làdí ìmọ̀ gbọ́rọ̀ ẹnu mi àbúrò tẹ́ni ní ọ̀bọ fẹ́ òye làbù. A kì í dúró ká kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ni. A kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀dáyé bá kí wọ́n nífẹ̀ẹ́ àìta bẹ̀rẹ̀. Adédọ́lá pọ̀ ọdún nílẹ̀ ọmọ abánijà mọ́ jẹ́ ẹ̀bí ẹni ọmọ olúbùsẹ̀ rí ogun. Bí mo bá fẹ́rẹ̀ lè mọ̀mọ́ rẹ̀ gbogbo ẹ̀ ló yé mi dáadáa. Ọmọ ìyá wa late comfort ọmọ wù mí èké mọ́ gbọ́rọ̀ ẹnu mi. Ẹ̀dọ́ nílé mọ̀mọ́ rẹ̀ ìbíní ni wọ́n máa rókun tayò. Ilé Ifẹ̀ náà ni wọ́n ti ṣẹ̀ wá. Ó ládì ilé ọkọ rẹ̀ Ayọ̀ Olúṣọlá Ọládìyí. Ìjẹ̀ṣà arógun yọ. Èsì gbọ́dọ̀ fọwọ́ kọ ọmọ òbòkun. Ọmọ wa mọ̀ ń jó. Ọmọ Olúyẹyẹ mọ̀ ní jóyẹ. Tẹ́nigbọ́lá mọ̀ ń jó. Ọmọ Olúyẹyẹ mọ̀ ní jóyẹ. Ìjẹ̀ṣà mọ̀ ń jó. Ọmọ Olúyẹyẹ mọ̀ ní jóyẹ. Tẹ́nigbọ́lá ooo. Òṣùrẹ́ ọmọ olóbì ìṣèje. Tẹ́nigbọ́lá òṣùrẹ́ ọmọ olóbì ìṣẹ́ndínlógún. Ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tìrìwọ́. Ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tìrìwọ́. Obì tó bá fẹ́ tẹ̀ ní àwọ̀ sápò wẹ̀ni nílé yín. Obì tí ó fẹ́ tẹ̀ ní àwọ̀ sápò wọmi ẹranko. Ìjẹ̀ṣà òkúra dúdú ọmọ olóbì ẹlẹ́yọ̀. Mo ní kàgbàjì sàkí mọ́mọ́ gbòbí tó gbójú kákáká. Nílé Tẹ́nigbọ́lá ọmọ wa nìyí ọmọ òbòkun. Adédọ́lá pọ̀ Ayọ̀ Olúṣọlá ọpẹ́sẹ̀ ìtọ́mọ gbọ́rọ̀ ẹnu mi. Ìsáyílẹ̀sà níṣẹ́lẹ̀ àwọn ọkọ rẹ̀. Ìjẹ̀ṣà Òṣùrè ogun torí kan ogun jàwúsá. Ogun torí òròjà Ìbàdàn. Ogun torí òbí òjò Òṣùrè ọmọ olóbì ìṣèje. Ogun tó jò Òṣùrè òmòróbì ilé bàbá táwọn kó lọ. Ọmọ olóbì kan àjẹfọwọ́ra wúndíá lọ́mú. Ìjẹ̀ṣà bọ́tí kalẹ̀ mọ́ bèrè ọ̀wẹ́ ọmọ aródó dẹkùn yẹn jẹ. Èmi ò mọ rẹ́yàn tí ó jò lóye tí ó dùn ra bẹ́ẹ̀ ní Tẹ́nigbọ́lá ọmọ wa Olúyẹyẹ. Ìjẹ̀ṣà mọ́dù wá pa ànàdà. Òkè kẹ̀kẹ́ aṣọ bàbá wọn ní òde gbàjọ. Ayọ̀ Olúṣọlá o ṣebílẹ̀ àwọn ọkọ rẹ̀. Ó lè mí wá tí mi ò tí ì lọ Ayọ̀ Ọláníyì. Ẹ̀gọ́dọ̀ tí ẹ̀mí lásán òde Ìjẹ̀ṣà. Òkè kẹ̀kẹ́ lásọ bàbá wọn ní òde gbàjọ. Èyí tó bá rí lọ́jà ni ó rà fún mi wálé kí n rí oúnjó. Ìjẹ̀ṣà òkúra dúdú ọmọ olóbì ẹlẹ́yọ̀. Adédọ́lá pọ̀ Adédùn ní ọmọ síjú adé o. Ó ti sọdún eléyìí ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ nínú ọ̀la ńlá. Ìyá Lékè ìyá Adémi ìyá Tìmí mo lónìí rí ń pé sọnù bí ìṣèbí ọmọ gbogbo ọ̀rọ̀ tí wàá pọ̀ lẹ́rìn iye Elédùmarè oníjó pa ọ́ lẹ́kún. Onísunkún lórí ọkọ̀ ohun gbogbo tó ti bà láfíà kójọ. Ìwọ onílù wọn ta ní gbàǹjo lágbára Elédùmarè ìwọba. Dùn ní oríire òní burú. Ó wá ní bùrìbùrì kó bá wọn jíjó bànújẹ́ láyé tó wá òdùn ní. Adédọ́lá pọ̀ ó
fọjọ́ gbogbo dàbí ègbin Dọ́lápọ̀ mọ́ jayé orí rẹ lọ kò ní nira Dọ́lápọ̀ mọ́ jayé orí rẹ Dúdí mọ́ jayé orí rẹ lọ kò nílé kókó mọ́ ó pẹ́ láyé ojú rẹ ò ní ríbi láyé tó